Kí ni yóò? Omi ìjẹjà ọmọ ọlọ́wọ́ méjì. Ó yọ yáyà. Bámi ya aṣíwájú yẹn. Bámi ya aṣíwájú yẹn. Sísọ́ọ̀sì lélẹ̀. Ṣé máa máa bọ̀ ń bíbá? Wọ́n tún fún mi ní déètì ni o. Pé gbọ́dọ̀ déètì yẹn. Ọlọ́run dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bá wa. Ọlọ́rin mi máa bọ̀ wájú báyìí. Orúkọ tí bàbá ti Ṣé kí Ṣáàmà náà yọ? àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́. Wọ́n lè gbẹ́jọ́ ti sínú báàbù yẹn o. ẹ̀jẹ̀ bá rò.